Edmo veki alajiwa Najmuddin. Alajiwa Najmuddin. Edmo veki ya mane wipe Olorun lo ba tun ni asiko. Olorun lo lasiko tan lo. Won lo fi ni en kan woro basuko yi o. Abuwa da la ta subud dahara wa ana rabbud dahara wa bi yadi al-layl wa an-nahar kulwa to san melo e mi olohun o le mu wa ko tun loni ko modun lola oba tun ni asiko ba tun lasiko yen o wa gbe asiko yen fun enikan be lo be olohun ko gbe asiko lo be be nikan to ba ti gbe fe nikan yo tun gba fa won kan yo tun gba fa won kan ton ba gbe fe nikan ton ba gba lowo e o tun le gbe mi fun o tun le gbe mi fun iwo boss step mi gba mi o ti ju yi lo o ti ju yi lo gba yi gba yi iwo boss ya yi boss ya yi iwo na gba yi gba yi oro bolohun ti seda yi wa da bi step yi ni bi step yi ye staircase yi teyan marun ba lo nisin teyan marun ba lo bene kan ba ti gbese le yin bene kan ba ti gbese le ti ma tin gbese ku nbe ma tin gbese ku nbe en ton won tele elomi o gbese be ni oni o fi da ka ma sadua ki awon tin lorin ajo ijeyan ka ma sadua kon mo ko duo toro ta ba ti duo awon tin bo ni raye lo aje mo leyin na en raye o block traffic o block e be ni traffic o de o do bo sele aluko ma fora an bonu buruku so aye ta si wa yi ko si champion forever laye la wa yi no champion forever champion today champion to ni lo wa ko si tomorrow champion e wa won kekeke ta mo gba eji ni won ko seri table bayi to ba ti win ni won ni no champion tomorrow gba to gba le ni oni pada wa gba lola mo gbe champion wa lola gbe champion wa lola seri ngba ti soro alifu le kan da wa ba soro alifu yen ni mo soro alifu ni ba ti soro alifu ni pa alifu na ni one wa un ni alifu ona ni alif alif ohun na ni wahid ohun ni wahid aso ọpa ohun kan na ni ọpa ohun kan na lo be ko alphabet ti ni ọpa ohun na ni ọpa ohun ni be be se tun ni mathematics ti siro ọpa ohun kan na ni gbogbo aye ni won ro kirka be so ọpa yen na ni al wahid olohun wahdaniya re je aso re tin fin je aso ohun ni pe oluwa maintain njo toro ohun tin ri ra re tin tin je allah tin se je al wahid njo ohun ni tin maintain ni wahdaniya yen Olorun ti maintain champion. Kò sí ẹni tó rí champion rẹ̀ maintain ní àfọlọ́run nìkan. Olorun nìkan nínú champion ọlọ ẹ̀ sì lè gbà lọ́wọ́ ẹ̀ láyé láyé. Àbáwá alébí oṣù. Òun nìkan ló maintain champion rẹ̀. Olorun nìkan ló maintain ẹ̀. Olorun dẹ̀ maintain ẹ̀ ń dẹ̀ balance. Maintain ẹ̀. Ìjọ tó ti ń jẹ́ Olorun kó tó dá gbogbo ohun tí ó dá títí ń jẹ́ Al-Wahid. Aso òun. Aso tí sì ń jẹ́ number one. Ẹ gbọ́. Mashallah. Number one tó jẹ́ ni ó maintain ni number one yẹn. Titi to fi wa do ni bi o ti ma maintain tal ki a mo fi denu teni kan o le so wi pe ku oni wa re boss 2 power boss 1 Allah gba to ni wi polohun pada sunu alquran pe ma kana kini kamini ilahin ma takhadha Allahu min waladin e won kan wa ma kana ma hu min ilahin ki lo de ti o fi ni walad ki lo de olohun fi bi ma aju wa najmuddin ko fe ki champion yen ko fe champion yen bole champion yen ko ma bole ni nton fa ti o fi bimo ni nton fa lo o fi bimo ni to ba yen bimo ni o be bimo ni champion yo gbe fomo ni Allahu akbar wa mat taqsa min waladi waladi inni omo kan teni kan so pe mi mu ni obora obo pa ara re tori ba yan se nle ma ko bimo ti o ba yete se ba hun ni awon yo je lo won je lo won gba champion lowe eh bi ma o ene kan ma e ma fo ma kan royin mi o wa ba kana ma o min ilahi eh wa tun ni ene kan ti a pe olohun kan ni tin ran mi lowo olohun ni ti o je ni idan idan tin ba lo le ni oni kan wi pe iwo ma kun lowo njo tin ba fe sin mi la dhahaba kullu ilahin bima khalaqa yo de jo kan ti ton won ya ri pe to ohun le seru ma o awon pin eda wo fo mo gbogbo tin je nigeria àti gbogbo africa èmi ò mú europe ní mu dání ẹja àákín o ti bá wọn ọlọrun ní tó náà níbi báyìí lẹ́nìkan ẹ ti gbọ́ ńjọ́ yìí pé ọlọrun àtẹnìkan ń fà ẹ wọ àyànù ọlọrun látàbà kúlù ìlàhìn bíi máa kàlàkà àmẹjì ó ti jà á ti pin mara lọ gbogbo ayé ó sì gbọ́ pé tọ ẹ dákun ọlọrun àwọn ọlọrun abẹ́yẹjì ń jà o. Ọlọrun nítorí ẹ ni òjì lẹ́nìkan pé ràn mí lọ́wọ́ fasubhanallah amma yusirku amma yasufun.
mo koja be tin royin mi o iwa lo champion yen awon e dana n try champion o ama champion ti wa ki dola e wa won oba e ma pe oye oba nation ya ya ajeku ni ajeku ni ai be oni oba joba muslimi gbogbo ntin je ilu re ile to re gbogbo ilu e won be labere ni afa o ma be labi oba imam o be labi oba won wa si be labi oba gbogbo eyan atolowo atolola abi oba nawa oba ni o ma pase oba nlo champion ama tori polohun be ntin champion re ko fe ki champion kan tun wi pe ohun tun dabi to won olohun olohun wa ni oda bo ti rinu muslimin ni o eru mi ni o won si gbe o sai won nlo champion oda bo se nlo champion imam ti nbe ni lu re ti o kirun fun o to ba ti di ojo ti won ba kirun wakati e ka suba ni e ka lasari ni abe ki juma ni gbe champion ti won kale to leyin imam oba oba odo meyin laarin iseju marun taye kiun ati gba champion lowo re yo wa to gege bi individual abi kile ma pe mamum oda jin ka tin je mahamum eni ta n control bo se wu wa baba ruku ko gbo baba o to be ko ki wa ruku ko wa duo ko ni a abi ese ruku wa ni a ani emi mo deri wo mi lo ba gbo yin allah to ba ye se be oba won challenge re yo je ya e abi ko unu ruku abi ko se gbogbo e enu asiko tin se lohun champion re won ti gba to ba ti wa salama tan won tun da champion won pada fun ogede pe won gba ni seju marun ni lowo re hun na ko lo champion dale ko ri lo dada gege be ni president bo ti wa hun bi president wa ti wa yin sin to ba ye lo jima to ba ja si wi pe imam ti o kirun ko ro won je fi kale fa won yawo re nle atawon omo re o ti wa pe o talika yen yenun ti o ro won je fi kale nle ohun ni o wa kirun jima ni o se khutuba jima bi president ti nigeria ti wa ni ti o ba dodo olohun to fe fun olohun ni adawu irun re o ti ba hun e se un ati ko to leyin imam ti o ri nkan kan gbe fa won family o se talika to hun na allah yo abo la ti e yo bo iyi re yo bo president yo bo gugu ele yo wa koko re nikan laarin iseju marun to we kirun tan enu gba ni toro n gba champion lowo re ni no champion forever ko ri lo nanu ohun ni wan so fa awon ma yi laaro yi ka to ku ole ko wi pe imu ati n so ko si mu ni ah oye ajeku ni imam ati oye oba won gbe champion lo ni mo ni won ori gbe lo ngba ma wa so yi fun lo wa ni ha be ni looto mo lenu pe won gba lo won laarin iseju marun won na won yi tun da pada fun won allah won ni jo leni kan gba tolorun iseju marun be ni kan ba yi gba champion odo olorun ni iseju marun mustahil ni amen ma gbe iseju marun ba yi gba o ti wa hun aye daru nanu alqiyama lo ku ni ko je ni kan ti o ri gba tori maintain nkan eni ta ba tun pa fi royin re ta fi tun pe ori champion re gbe lo ohun la na mahama ba na mahama ti tun ni ko gbe champion lo sallallahu kori lo tan kori lo lo ko je lo be ohun lo ohun si veran ju gbugbu wa lo bo ti wa veran e tun olohun o veran de bi ko yo nda champion fun o ti ba hun ngba ta nabi mura ti oku ohun ni ndari ogun ohun ni ndari irun ohun ni se gbugbu e ohun gbugbu eto eto aye eto aselu eto asin lohun ohun na ni o ti ama ngbo class ko ti mura ti o lo olohun fe o fe gba champion yen lowo e olohun pada gba bawo lo se gba ohun ni gba ta nabi sare sallallahu alaihi wasallam to fa kasen lojo alamisi kon ojo alamisi ni o ki magribi ta torí gbà tó darí bá kí n bọ̀ wá ó lè ṣèkú mbẹ tí n darí bọ̀ lérí ń fọ gbà tá rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ nígbà tí ó fi di àsìkò ìṣá yìí eré fún àwọn ti lágbára àwọn jama ti wà mọ́sálásí ìjẹ́ kó dìde kí ọlọ́kírun ọlọ́nlẹ́ màláìka ẹ fakásán rẹ̀ wọ́n fà padà anábì sì dákú ńgbọ̀ ẹ̀yọ̀ wà ná mahama ńgbọ̀ dákú aisa ní ọkọ mi ọfọmi bọ́ lójú ó jí padà wọ́n ní gbé mi wọ́n bẹ trùm anábì wẹ̀ o wẹ tan to o tun fe dide awon jama si dun won de ti sai o tun daku eme ta be lo daku ngba wa ru ko won daku won ah deni yo ni gba muru ababakar fali yusalli bin nas enu ka bakiri o kirun fun wa enu ko kirun o gbe kale o gbe champion kale sallallahu o pada kirun leyin abubakiri e gbo o kirun leyin abubakiri kò rí champion yẹn kò rí gbé
to di ji o si olohun fi tun di mahmum leyin abubakir ti njo ma kewe eun lo jama wi pe olohun ni kan na ni o to seyin enikan oun ni gbogbo aye to si eyin re baba ye pe be olohun ma wa se to ba gba nkan kan lowo yan ti tun ma fi nkan mi ropo ndada fun olohun o se be fun yin. Lo ma sa se be fun yin.